Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Aago mẹ́ta kọjá ìṣẹ́jú méjìlélógún. 3:22 p.m. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ti yẹ̀yí tẹ́ wá Nàìjà ẹyin ilé ìkọ́nà ni o. Prince FM Radio Ìbàdàn Òpómúlérò Ọlọ́run. Ṣùgbọ́n ara ẹ̀ ọ̀ kò mú lẹ́rọ̀, mo máa sọ wípé ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run a ṣẹ̀dá. Ti wà tán ń wò mí lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Bí wọ́n ṣe ń wò mí. Tí bá ti parí ètò yìí, ètò yìí ti máa wà lórí YouTube. Lórí Oru Omeni Owo TV, ìyẹn lórí YouTube. Oru Omeni Owo TV ni. Gbogbo àgbáyé ti mọ yẹn. Ẹ dáńlóòdù ẹ̀. Prince FM Radio Ìbàdàn lórí Google Play Store. Queen Defigo, ó ń wò mí. Olúṣọlá Ayọ́ládé bẹ ṣe ń wò mí, ẹ máa bá mi ṣí ẹ. Taiwo Adéṣínà ń wò mí báyìí. Pastor Kingsley. Ọ̀ságe bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa bá mi ṣí ẹ o. Olúṣọlá ohun Ajayi, mo kí ẹ wà ńbẹ̀ mọ́rí ẹ̀. Oṣù Ọlálẹ́ Adélẹ́yẹ máa wọlé mórí ẹ ńbẹ̀. Mo ṣetán náà Adékúnlé, a kù síbí ẹni. Ọlọ́ọ̀lámilékan King. Bùnmi lẹ́sàn-án bí gbogbo wọn pátá náà ń wò mí. Mákindé Adéọlá ń wò mí, ó wà ń bẹ̀ o. Olórin ẹ̀mí ti Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Ọdún nílé jẹ́ evangelist ní Babalọ́lá. Nípa ká gbé orin ẹ̀mí kalẹ̀ lọ́nà àrà. Tútù lélẹ́yìí o. Áńgẹ́lì aláàánú làkọ́lé ẹ̀. Áńgẹ́lì aláàánú mi. Áńgẹ́lì aláàánú mi. Ọjọ́ CD àti fún CD ti wà jákèjádò gbogbo ilé ìtajà tó ń ta ojúlówó rẹ́kọ̀dù. Béèrè fún rẹ́kọ̀dù Áńgẹ́lì aláàánú. Èyí ti lédi evangelist wù ní Babalọ́lá ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ẹ lè kàn sí wọn ní His Grace Shopping Complex, Àdójúkọ Transformer, Ọjà Àgbọ̀n, Ìyànà Chọ́ọ̀chì Ìbàdàn. Ẹ pé wù mí Babalọ́lá sórí 0807-758-2473. 0807-758-2473. Rẹ́kọ̀dù Áńgẹ́lì aláàánú, ẹ ò gbọdọ̀ má gbọ̀. Ẹgbẹ́rẹ́ tèmi wá, àsìkò ti tọ́. Mo wọlé kọlẹ̀ lódìdí torí bá méjì kan. Tí ọmọdé bá dà mí síwájú, ṣé ẹ gbàgbé? Àwọn àgbà ló sọ bẹ́ẹ̀ lé Yorùbá. Wọ́n ló máa tẹ̀lé tútù. Ẹ̀gbọ́n Kàrímọ́tù kò ń polo. Ó ní kí n sọ lédè Faransé. Sáàkù àṣepamọ́. Tí ọmọdé bá dà mí síwájú, á tẹ̀lé tútù. Ọwọ́ ní kí n sọ lédè Faransé. 1-0 Mo máa recognize láìpẹ́. Oru Omeni Owo lẹ́gbọ̀n. Abala àkọ́kọ́ lórí ètò. Kàṣíra wa lójú ẹ̀mí ni o. Kí tó wá wọlé kalẹ̀ sí Bádékú. Mo ṣì wà lórí ọ̀rọ̀ Bádékú. Wọn ò ní jí yín gbé. Wọn ò ní jẹ́mi náà gbé. Wálé Adé ìwà wọn ò ní jí o gbé o. Ẹ jẹ́ sàmì ẹ́rí kábíyèsí Ọlọ́run.
Kọ́lá Wọlé Musa Ọlálékan, òun ní àgbọn ti dí ògbé tó ní. Ìwọ́kulẹ̀ ní kulu méjì ẹ̀, ilé olóògbé mò ń lé. Itó ṣẹlẹ̀ má dékú mo ṣì wà lórí ẹ̀. Ìmọ̀ràn ọ̀sẹ̀ mẹ́ta, ìmọ̀ ṣì láwẹ́láwẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹjẹ́ pa máa bá mi ṣí ẹ̀, ó ṣe pàtàkì. Abala àkọ́kọ́ lórí ètò, bí ìmísí tó ṣe tọ̀ mí wá, nílé ní àkọ́kọ́ yìí, ìmísí láti òkè wá. A ṣí mi lójú ẹ̀mí. Tí máa sọ ní abala àkọ́kọ́ yìí, ẹgẹ́ bí mi sí yẹ ṣe tọ̀ mí wá lórí ètò. Ọ̀nà òníkú máa ń plan fún bàbá tó jẹ́ ọmọ balógun kábíyèsí rẹ̀ lẹ́gbàá rẹ̀. Àkọ́kọ́, mímọ̀ ọ̀rọ̀ sọ, mímọ̀ wàáwù, ká sì lẹ́mi sùúrù. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, láàrin ìṣẹ́jú márùn-ún sí mẹ́wàá, màá ṣí wa lójú ẹ̀mí lórí ẹ̀. O fẹ́ wà lókè tí ń jẹ́ láyé. Dẹ́kun mọ́ gbàgbé, mímọ̀ ọ̀rọ̀ sọ ó ṣe pàtàkì. Dẹ́kun dábọ̀ mọ́ fojú di ẹnikẹ́ni. Ìwọ náà wo bó ṣe ń gbàdúrà tó lókè ìpẹ̀láyé. Òun gbàdúrà 247, Ọlọ́run aṣẹ̀dá tó ń wò yẹn, kò kù ní sọ̀kalẹ̀ látòkè wá. Kó wá rẹ̀ lọ́wọ́, ẹnìkan náà ló máa rán. Mímọ̀ ọ̀rọ̀ sọ, nínú ìrìn àjò èèyàn lókè ìpẹ̀láyẹsẹ́, ó ṣe pàtàkì. Torí bá méjì kan, iye ò bá pé léde, ó ní kí wọ́n sọ, wọ́n lọ́rọ̀. Ayé obì nínú àpò, ọrọ̀ tó wọ́ yẹn, atúmú, ọfà, ayọ́ nínú apọ́. Kábíyèsí rẹ̀ Elédùmarè mo gbósùnmọ̀ fún Yorùbá. Àjọ ẹlọ́kẹ̀ pẹ̀ láyẹsẹ́. Kí lélẹ̀ ó ṣe fún mi, ìjà ló wá ń bẹ̀, dẹ́kun dẹ́bọ̀. Mímọ̀ ọ̀rọ̀ sọ, fún kú rí àjò rẹ lókè pẹ̀ láyé ni. Ìrìn àjò àdúrà tó ń rìn lọ́wọ́lọ́wọ́, mímọ̀ ọ̀rọ̀ sọ ṣe pàtàkì. Ìjẹ́ wọn mẹ tí Ọlọ́run aṣẹ̀dá lè rán sí ẹ. Ọ̀rọ̀ ló ti fi balẹ̀ jẹ́ yìí. Kí ni a ṣe? Ṣo fẹ́ gbọ́ mi lókè pẹ̀láyé? Bóyá ojú pọ́nà àṣeyẹrẹ rẹ láyé. Bóyá lótú ẹ̀ wá ní ọ̀nà tó já sí pé ó tayọ òye rẹ yẹn. Tí wo dẹ̀mọ̀ tó fura tó mọ̀ wípé. Òpópónà ṣeré ló wọlé wẹ́rẹ́ o. Ọ̀nà tó gbà wá, ọ̀nà ẹgbí ni. Tóò tí ẹ̀mí nífura sí pé lọ́nà kan tàbí ní ọ̀nà mìíràn. Ihun tó nítumọ̀ lè jáde láti ibẹ̀ nígbẹ̀yìn gbẹ́yìn. Mímọ̀ ọ̀rọ̀ sọ dákúndámọ̀ fi kúrí àjọ ẹlọ́kẹ̀ ìpẹ̀láyé o. Kí àdúrà yẹn lè máa gbà kọ́kọ́ ni. Mo kú ọ̀nà abárabẹ yẹn. Mímọ̀ wàáwù. Ṣó gbàgbé, àwọn Yorùbá tún pelédè, wọ́n ní etí Ọlọ́run aṣẹ̀dá bá fẹ́ mú, yóò kọ́kọ́ gbà wà lọ́wọ́ rẹ̀ náà. Wọ́n tún wá tún désàlẹ̀, wọ́n ní etí ayé bá fẹ́ mú kábíyèsí rẹ̀ Elédùmarè. Àtẹ̀yẹ àtẹ̀mí, Ọlọ́run ò,
gbogbo ọ̀nà táyé máa ń gbà mú